Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, subscribe. Face TV was Wobby. I'm not coming here from Ajiboye. I'm here to celebrate our Atinuke Ayam. So did you have? Yes, as you can see, guys. I'm actually doing one event and celebrate birthday one lunch ago. And again, moving one event and lunch event. Title is Jale. So guys, see movie Majade. I Of course, as you can see, I'm so happy. You know, me do come happy because Thank you very much. You're welcome. Ajiboye Ogungbe. See one jumbo.
Ti wa jo nbo ati yo mic alakorile ogun to nse kiri lo fa awon laja awon rob lo be ro riyen bastard wa yo ti wa le ni ko so mic ni e file laja owo ti wo pada mic no ko nse wa lo pa wo mic to lo ni Wobi, ẹba ni ku orile. Omi Ajiboye Ogungbe ati Tinuka Ogungbe kan wa bo lọwọ waju bi. Nigbati ni dancing floor, Omi Ajiboye ma soro nipa iyale e. Awa gekeki straight away. Straight away. Sai bi fe araye. Agbankore Muslimi, I say to. Sai bi fe araye, all the way from Owode Egba, United States of Owode Egba. I say to. In the Federal Republic. If you are sai to ba gbori. Ọlọ́run fi kẹ́ lára àwọn ọkọrin Mùsùlùmí tí Ọlọ́run kẹ́ sáì ní fi aráyé wa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọlọ́run kẹ́. I cite you, I respect you, I respect your brain. God bless you, bro. Oyè Àtinúkẹ́ Ògúngbe, àtọmọ òní Ògúngbe, ẹyin lẹnu orin yẹn máa jóbọ̀. Bọ̀dábé Onibi ẹ máa bọ̀ ẹ kú òníwájú wọn, ẹ má di wọn lọ́wọ́, ẹ má dá wọn dúró. Abiodun Moibi Onibi ẹ ìyọnu Ọlọ́run ọba brother mi ìyọnu Moibi ẹ má di wọn lọ́wọ́ sẹ́ ẹ yọ ní kámẹ́rà ẹ fún wọn láàyè. Ẹ fún space. Wọ́n tún ti jó yẹn tó lẹ́ẹ̀kejì. Báwo tẹ́ kú o? Ilé yàn bá náà tó lé máa ń fò sókè. Kò yẹ yọnu sí. Gbogbo ẹni máa ń yọnu sí mi. Ok na. Ṣé Wùmí ò máa jó mi? Wùmí yó gbójú àlátìgbà. Wùmí ò máa jó o. Kò ṣe wá mi báyìí. Ìyọnu Ọlọ́run. Ẹ máa bọ̀, ẹ jẹ́ kọ́ bọ́ síwájú. Ẹ máa bọ̀. Orígbà àdé orí ọ̀kí. Inú fẹ́ má ti wú o. Ọ̀la ìgbà ẹ̀ kí n gbèjì owó ṣé mò yálẹ̀. Bẹ́ẹ̀ ló ń gbọ́ pé yìí ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Aṣọ ti dúkẹ́ ìfọ̀ mímọ bíi kíkí tó ti wá. Àdé orí ẹ̀ ti mọ̀. Gbogbo wọn lọ́pàá sí lẹ́yìn ìdí o. Àtàwọn àdé orí ìyá. Àdé orí ọ̀kí. Òun mi jó. Ṣé wàá ló tún mú kejì? Kò sọ bí wọ́n ti bá ẹ̀. Ṣé wàá ló mú kejì? Kò sí ẹjẹ́ wọn lójú ti níkẹ́ni. Almost pé ajọ́pọ̀ ilé ẹni. Ẹ̀yin ẹjọ́pọ̀ ilé méjèèjì. Kọ̀dá yọ̀ mọ́ ni. Ok. Buga! Wumi buga! Lo lo lo!
Ola, what did you do? Oya, Jama, me. Oya. Owo ma sele opolowo lo mole owo buka se ba gba wa wa patala buka baba buka o ma te o kila tu wa o emi si o buka o alaji se fi ala wo lo nje. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe Face TV Muswobi.